Ìkẹ́ àtọ́lá tó pẹ́ o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́lá tó pẹ́ o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kó lọ bá ọmọládé o, youngest Alhaja Mama Ayọ̀ọ́lá. Ìkẹ́ àtọ́lá tó pẹ́ o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀ lọ́hùn. Ìkẹ́ àtọ́lá tó pẹ́ o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kó lọ bá ọmọládé o, youngest Alhaja Mama Ayọ̀ọ́lá. Ọlọ́run fàyè gbà ẹ́ láyé o, má jẹ́ wáyé aláyé. Má jẹ́ wáyé ìwọ̀wòrán tó gbé ayé ṣeun rere. Ọlọ́run fàyè gbà ẹ́ láyé o, má jẹ́ wáyé aláyé. Ọmọládé mo gbọ́. Kò má mà wáyé ìwọ̀wòrán tó gbé ayé ṣeun rere. Olúwa ọlọ́lá ṣe ẹlẹ́ni ayé ń fẹ́. Ọlọ́run ọlọ́lá ṣe ẹlẹ́ni ayé ń fẹ́. Ẹni táyé bá fẹ́ kì í máa yín lárùn kankan. Ẹni tó o bá fẹ́ ìwà ẹ̀ ò lè bá mú. Àìdára ni ó fi gbà tó bá jàjà sóore. Olúwa máa mú ẹ. Àmín. Bàbá ẹ fáwọn amúni. Àmín. Ọmọládé Olúwa máa mú ẹ. Àmín. Bàbá ẹ fáwọn amúni. Àmín. Ọmọ ara ayé wọn lẹ́nu méjì. Wọ́n ní ṣe bá mi fún kò gbọ́ ní. Youngest Alhaja, ọ̀rọ̀ gbogbo tí pa ọ́ lẹ́rùn nípa ọlẹ́kùn lágbára lóhùn ọba o. Inú ilé rẹ̀ ilé ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ lágbára lóhùn ọba. Mama Abdulaziz, Mama Abdulsalam mọ́ ọjà mi ní gbẹ̀gbẹ̀jọ ìwọ ní ìgbẹ́sílọ́. Mama Ọlá Mama Ayọ̀, àtẹ̀yí sàwọn ọdún ayọ̀ ló sì wọ́n ṣe. Ọdọọdún ní ìsáfọ̀ òrùwé. Ọdọọdún lẹ̀wọ̀n máa ń wá. Ọdọọdún la máa rọ̀mù bí lórí ẹ̀sẹ̀. Ọdọọdún ló mọ̀ wọ́n lágbára olóhùn ọba o. Ọmọ Alhaja moríṣẹ́ ládé o. Ọdọọdún ló mọ̀ wọ́n lágbára olóhùn ọba o. Alhaja ń kó síbẹ̀ lálàáfíà ara. Alhaja ọmọ Alhaja. Ìràwọ̀ yìí ti ròkè yọ lọ́hùn ọba oníjó wálẹ̀. Ìbàdàn mọ̀ múlẹ̀ o. Ìbàdàn mọ̀ múlẹ̀ o. Kọ́lọ́kọ́ mọ̀rọ́kọ́. Ìbàdàn mọ̀ múlẹ̀ o. Àbúrò Mọ̀mísí Ìfàwà, Mọ̀mísí Sàtàr kan ṣe bẹ̀ lálàáfíà ara. Ikú oníyà yìí lágbára olóhùn ọba o. Àṣàkẹ́ Adé o. Ó kú tọ́jú àbúrò tiẹ̀ gangan lágbára olóhùn ọba òní. Alẹ́ ní sọ. Àṣàkẹ́ ọwọ́ Àṣàkẹ́ ọmọ Àṣàkẹ́ àìkú balẹ̀ ọ̀rọ̀. Ẹ̀gbọ́n àwọn ìbejì wíníwíní lójú ọ̀rọ̀. Àwọn èjì wọ̀rọ̀ lójú ìyá lójú bàbá tó bí wọn lọ́mọ tí wọ́n bẹ lálàáfíà. Ẹ̀gbọ́n Ìdòwú Ògbó tí ń jẹ́ Zainab. Ẹ̀gbọ́n Àlàbá tí ń jẹ́ Fúlà. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ fíyà àti ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Gómìnà rẹ̀ kó ṣe bẹ̀ lálàáfíà ààrẹ. Ọláwálé Àjàní o. Ọláwálé Àjàní kó ṣe bẹ̀ lálàáfíà ara. Agbára olóhùn ọba. Ikú òní pa àwọn ọmọ ẹ lọ́wọ́. Ó yá jẹ́ ọmọ ẹ̀rọ ló Ìbàdàn. Ilé bàbá tó fẹ́ lọ́mọ gangan. Ilé àwọn ọmọ àjẹbí ọmọ àbíkàrà ń fọ́rí mu. Ìbàdàn ọmọ àjòròṣù. Ẹbí bẹ̀yàn bàbá yín délé Olúbọ̀dé. Onímùmí elégún. Aláǹgòdì lọ́lọ́mí àfúrúrú. Aláǹpápá ìyẹn lọ́lọ́mí àkúdọ̀sà. Ará ayẹyẹ wọn lọ́dọ̀ kankan tí wọ́n mú. Bẹ̀yàn bàbá yín náà jàdùgbà kò ní mú mi ará oko. Tọ́lá lálù
mara wájú lẹ́rú. Ìlú òjò, ìlú Àjàyí oníkànga àdìpọ̀. Ẹni Àjàyí bá tí ó bàbá tán ìkúnnùkún nígbàrún bàbá wọn. Inú ìbíkúnlẹ̀ olókè àbàbà. Ìlú Ògúnmọ́lá olódògbòn gẹ̀rin lójú ogun. Ẹ̀yin ọmọ wa ṣòkòtò kẹ̀mẹ́rẹ́ fèdè. Àgbàlá Ògúnmọ́lá tẹ́ ẹ̀rí ó ti tó kókó sáré. Àgbàlá Ògúnmọ́lá tẹ́ ẹ̀rí ó jókòó bàbá ẹlòmíì lọ. Eku di mẹ́fà ló fi lé. Kí ni ṣe tó fi rí ọmọ o? Pàràkàkù mẹ́fà nígbàlẹ̀. Kí ni ṣe tó fi rí ọmọ o? Ẹ̀hún kú méjì. Ẹ lọ gbogbo. Ẹ wá fọ ẹgbẹ́ bọ́sẹ̀lù kára. Wọ́n bàbá yín rárá bí àjèrè. A kì í fọkọ́ kọlẹ̀ nígbàlẹ̀. Bẹ́ẹ̀ kan bá fọkọ́ kọlẹ̀ nígbàlẹ̀. Ṣé ló sá bàbá tiẹ̀ lọ́gbẹ́? Ọmọ àjẹkúyọ̀ ọmọ àfikàràhùn. Ìkarahun fọ́lẹ́ mu Ìbàdàn méjì àgbà. Ọmọ arẹ́gùn sì wọ́n délé ọkọ̀. Òjò láàárọ̀ mi wà nílé yìí. Ìbàdàn nílé olóyàlé. Bí wọ́n bá pẹ́ Ìbàdàn tí ó pójú lọ́wọ́ ẹ wí fún wọn pé bàbá tiyín. Ẹ wí fún wọn pé bàbá tiyín ló kó bàbá tí wọ́n lẹ́rú níjọ́ ọjọ́ sí. Ẹ wá wò Ìbàdàn yóò máa jò lóṣù. Àtẹ̀yìn ìsàmú.